الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا فمن نكث فإنما ينكث على نفسه ومن أوى قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صواب اللهم آمين مكيلا وجاج أكبر والله أكبر الله أكبر مكيلا وبننا ومكيلا ومحمد صلى الله عليه وسلم مكوا وأكبر أكبر تنجل بركة وكاكا كده مكوا أكبر لا إيه ما أكبر جلوه إلا وإلا يوبا ألو ما شابا كيف وقوما بسم الله بسم الله بسم الله بسم الله الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا فمن نكث فإنما ينكث على نفسه ومن أوى قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صواب اللهم آمين مكي على وجاج أكبر والله أكبر الله أكبر مكي على وبننا ومكيالنا محمد صلى الله عليه وسلم مكوا وأكبر أكبر تنجل بركة وكاكا كده مكوا أكبر لا إيه ما أكبر جلوه إلا وإلا يوبا ألو ما شابا كيف وقوما بسم الله بسم الله أكبر هو الله Mama Sheben, if you don't keep it together, Mua, he said to me, Aha, I'm going to go to the house. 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 Akokona moki ya kio jaki yero mbai fumi lati wa nani afaa wa Sheikh Yusuf Ijoba ema boya mawa wallahi bi basola ni afaa enide ya ima akoko mo he ti koja se pe mi ni won reti lode abi e lowo beta lo sawon yan ti po mi e fe But the good thing about Dubai, come out to go to the Fari and then live. Wama. A fire is in the Baba Hariri, top, that is in any marshal. A far quick mini journey, be a beach. Then you took a secret of a journey to Nibi Pitu, Molomo Bani. In Kantarati, I got to Shafari, to a little me. A photo of a woman, but look, following him, Pada. In my team, what you want for a tomato of our near Jubule. Wọ́n ní wàláì iṣẹ́ ẹ̀ ṣé kò ní dàbí àrífín ọ̀yá jùmọ̀ ní kílẹ̀ fẹ́ àwọn ṣe nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ à ń sì fẹ́ kí n yọjú pẹ̀lú ògùn ọlọ́mọ̀sí ń bọ̀. Àwọn program mi bàbá wa tá a ní program mi tún ṣe gbogbo àkiri gbọ́ tí wọ́n ní àwọn wà nílẹ̀ ìfẹ́ dọ́dọ̀ wọn kí n padà rí méjì gẹ̀ máa pa. Àfàwádá kò ní da o ẹni tí máa ń pọ̀ yẹn lè yẹn ń dá mo kí àgbàlagbà tí ó ń bẹ ní ẹgbẹ wọn ọlọmọ sàjáde yín kásá mo kí afọ àwa small body but big engine ẹyin ló yẹ kí wọn máa pè ní ó kéré ju owó rẹ lọ ó kéré ju owó rẹ lọ ẹbùn olúwa pọ àdúrà tẹmí fún yín náà ni wípé wọn sọ pé igi tó bá tọ kìí pẹ ń gbó ìbọmọ ènìyàn náà ló kú lára. Ọlọ́run ní fi pẹpẹ ṣe yín o. Àmínà. Àlùbọ́tà nígbà Muhammadu sallallahu alayhi wa sallam.
ashi so won si ni ki an so pe omode ni ko do won ba to pe eru agbale lori olorun bi si to ke ko ko bi eru agbale omode lori ni baba ni an so pe alabusi lolorun allah n te si sawo alabusi agba ni baba tun de ni bi e ba ta nkan ma yo mo pe tawon ta nara lo pada wa le ni olorun ko wa la nabi muhammad Allahu ma je ku sona bi ise. Ola le ti oro ko le mo kan se nu aye te so de to ma je. Ni aye. Ani ti o le ro ka to wa so mi po. Eh? So ayi le je ka lo mi ni interest bi pe e je o mo to fe wa se laye. Latatara yi o detect talent ye. Talent si ya to si skill. Ti ba sa se poju osi talent yeah yeah to se skill inshallah se sa won yan gba be awon to wa talented ko laye lagbaja na ni talent bayi ni talent bayi skill yato okay afani afani mi ajo wa talented ni field keu ni ama skills onikaluku mi ati ya toto n ba di ayin so lo njo skill mi ni ti o common mashallah o ke saba jora won talent man jora se e gbo mi ye ni abi mi o communicate I'm communicating abi yeah so skill yi wa re o tun depend lori bi en ba se detect skill yi si elo mi be ko da bi o ta ni o ma ta ana gba to se ngba ta ti o tun yato e wo kan ti won sori facebook la ipe la na kan mo ri ni o so ko as in o suit up o quit o ko ko ga as in o lo tie o wo suit so everything o le ta bi o ta o package o wa talented lati sa gbo mo business ise o tun wa ni skill ti loto way of to fi sell nkan ti e ani mo mo ni wi pe adupe fe to je ke mo bi te fe lo laye opolopo mo bi to fe lo la fi nda mu kakiri o ana meji lo gba wo lori papa ti en ba wa ti en ba bo si ona eku e le gba express ẹlẹ gba old road ọrọ ayé mo fẹ sọ fún yín mọtò tó bá dá ó bìlíìfù pé kó ń gba express way òun ò ní kan port hole òun ò ní ṣe anything ni wọn máa lọ treaty mọtò tí ò dá tó ó bìlíìfù nínú mind yẹn pé kó ń gba old road gádàgádà kìíní kan torí pé àyíká a mọ bí mọtò òun bá takú sọnà òun tètè rẹ ni pé bọrọ ayé sì ṣe kọ rí kọhún. Mọ́tò tí ò dáńgbà míì tó bá rẹ ní ṣe wá sí àbí gáìdì rẹ ni express ló yẹ kó gbà nítorí wípé a kì í fojú jọ́ọ̀jì kan. Èyí tó rò wípé mọ́tò òun dá kóhun gba express ni ó wá lè jẹ́ òní ọ̀pọ̀lọpọ̀ takú sọ́nà oníkálukú ní ní àmọ̀nà tó yẹ ká gbà ẹni tó yẹ kó gba express ó lọ gba old road látara pé kò tí detect ara rẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó fà náà ni pé ọlọ́run bó mọ́lẹ̀ òtútù ó mọ aláṣọ ẹ gbọ́ ọlọ́run bó mọ́lẹ̀ òtútù náà ó mọ aláṣọ wọ́n ní ọlẹ́ ìjà ládùúgbò yìí ó ní bí aṣọ tiẹ̀ kọ́ ni wọ́n máa ká wọ́n bá ń ka tán wàá sọ́fà kò tó rí mi kà kò tó rí mi rà bó tiẹ̀ já sí kí wọ́n padà mọ́lẹ̀ yẹn lọ́la kò lè dáṣọ padà mọ́nà inú ilé ayé tá a wà yìí gbogbo wa náà àkọlà yẹn bá ti ń dààmú kiri inú ilé ayé tá a wà ń bẹ̀ yìí gbogbo wa náà àkọlà yẹn bá ti ń dààmú kiri yìí adélé ayé la bá dààmú mọ́ra wa látara àwọn alágbára alágbára míì tí wọn ò lágbára wọn síbi tó dáa lẹ́ẹ̀fi gbọ́dọ̀ fọlọ́wọn báálẹ̀ lẹ́sìn gbọ́dọ̀ mójútó ń tẹ bá ń ṣe torí pé àwọn afa sọ wípé kúlù àìsè.
إذا لم يوقد أو لم يوطد بعلم فإلى ظل يصير. Quote as in quote new. And again is a quote. Classic, what over fame on Tashila Egan to bar out for what in it to proclaim a story as in Polymafish Bishai. Tell our first of Rizin, Bobo Yikagate, Rila Yi, what you look what talented to. In Allah, we walk at the enemy. To what if he mima can demale. Bien tout le monde, Batashi Nissi, Imakani, tout à Sirpe, Toba Moduto, les Torodjo, et le Toma Cheshi, Imakani. Et là, nous avons dit que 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 nous Et on parle de Dieu que on dit les yeux la yin. On est les pieds sur l'eau. Maman, ça veut dire que le Bouana a dit les aïe baba tintamou ni yolan en bout d'avou d'amou. Et ta fille ma belle, A'udhu billahi minash shaytanir rajim. Ama banja. Bismillahirrahmanirrahim. Dino suratul Baqara, aya 103. Et pas de kata, ok 104. 106 105 mo velo ebe ti 103 ti bere ni pe walau annahum amanu wattaqu lamathubatun min indillahi khairun law kanu ya'lamun 103 noni ya ayyuha alladhina amanu la taqulu ra'ina wa qulu dhurna wasma'u walil kafirina 'adhabun alim 104 noni eti mo abelo gagan na ni 105 ko ma ya wa alladhina kafaru min ahli alkitabi wal mushrikin ayunzala alaykum min khairin min rabbikum ama wallahu yakhtassu bi rahmatihi man yasha wallahu dhul fadl alazim lóòótọ́ ni kó láwọn tó sọ̀kalẹ̀ lélẹ́rí àmọ́ nínú ọ̀sọ́nù ní fíkìrì lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n kọ́ wa wọ́n ní alhukumu bí umumi lafufi láàbí khususi sababi orúkúlé kí mu wa alhukumu bí umumi lafufi láàbí khususi sababi. A máa rí ọlọ́run bá sọ súra mi kó súra tó ìbákára bẹ́ẹ̀ bá ka alákòókò ilẹ̀ bó ti pọ̀ tó mi. Jabala méjì lọ́tọ́ làwọn bó fi sọ̀rọ̀ màálùú tó ti torí rẹ̀ sọ tọ́pìkì yẹn. Súrọ́tul hajj ó lè má ju ayé márùn-ún mẹ́fà lọ tọ́ làwọn bó fi sọ̀rọ̀ hajj tó fi sọ súrà ni tó sì máa bá nǹkan mi lọ tó sì ní túmọ̀ nù ayé. Ẹja lọ mà wípé gbogbo akọ́láyé fóríire fún o. Wọ́n sì ní wípé a kì í màwọ ẹni gángan. Àfikẹ́ bá ti rí nǹkan mẹ́ta lọ́dọ̀ rẹ̀. Tí mẹ́ta ni bá pèsè lára tó ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ bó ti bẹ́ẹ̀ ti máa ń gbà tó ti ní mẹ́tẹ̀ẹ̀ta. Èèyàn ni ẹ súnmọ́. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni wípé bá a ti jọ ń ṣe síra wa yìí. Òní kò sùn ní ẹ bá gbóhùn ara yẹn kó làbójá gbóhùn jì ẹ sáré lọ. Ìyàwó a máa pè ìmúláwọ̀ máa di kéètì nǹkan mí fọkọ. Ìyàwó sọkọ rẹ̀ dọ̀tà gbogbo ayé gbà yìí látara owó ọgbẹ́ ní tó ń bá ṣe yìí èrò rẹ̀ ní pété bá kọ̀ntínú báyìí yóò máa já ẹ. Àwọn nǹkan míì tí o jáfáfá sí nígbà tó mọ̀ pé nìyẹn jáfáfá látara owó. Ẹlẹ́ẹ̀kejì náà ni ipò ipò àti agbára àtàṣe mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ipò agbára àtàṣe àwọn ìdílé tí ọlọ́run ọba ò bá tẹ̀lé lára èèyàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó dé ló ṣì í lò ipò agbára àti àṣẹ kò jọ àwọn o. Ipò agbára àtàṣe ni ló papọ̀ lára àwọn olóṣèlú kìí ṣe wípé owó lẹ́lòmíì nù ò ní o àmọ́ hot seat yẹn they can do and undo.
le yi tomo pe tawon ba ti ku ngbo ku sagbara be mu awon wa wo pe owo ti won gba salary yen lo kun won loju elomi ni nti o aromada mare o ni toshi tagba na o ba wo won lowo yen le ama agbara ati ku en to ba se si lowo ri aja wo gba ta ba lo seniority bi secondary school be awa de sestiri te mo ko ma ngun yen ọmọ junior mi tẹ bá rí pé ọmọ olówó ni tó sì lówó lọ́wọ́ tó ń ṣagọ́nù skul á fi agbára àti ipò wa á dẹ̀ fi pọ́nìṣì rẹ̀ pé wá ń bẹ̀ kí ló ń ṣe é láti ẹ̀ fún mi lówó rí ni sit down there and talking your talking your blood flow. kò sí bóun yẹn ṣe lè pọ̀ tó lọ́dọ̀ bàbá ẹ̀ ó gbọ́dọ̀ òbí eyín torúkọ yìí ni senior rẹ̀ ẹni pé kò jọra wọn ẹlẹ́ẹ̀kẹta lówó bọ́wọ́ bá dé nísìnyí ó máa ń pe ó máa ń dictate nǹkan mi fún yín tẹ́ máa misbehave nísìnyí àfẹ́ntọ́nà bá ṣàánú kò sẹ́ kò lu ẹnìkan lẹ̀ foundation ni kókó ní bárí àlá àti 10 million nísìnyí lápẹ̀jú ẹni o ẹgbẹ́jà dára wa ní bárí àlá àti 10 million nísìnyí ó súnmọ́ kí n má lè òde fúnṣù kan torí kí n máa wò ó pé kí ló fẹ́ fún mi tí ìdíjú bẹ́ẹ̀ ló lákàntì tó ti jásí pé kò rẹ kó rí bẹ́ẹ̀ àmọ̀dé tá a lọ tá a ti ṣoríire tá a ti pàdé àna ọlọ́run gbogbo ntàfà ń ṣe yín nìsín yàtì social media lára àti ọ̀rọ̀ ṣòro sọ àmọ́ gbogbo ntàfà ń ṣe yìí ọlọ́run lè má wòrán tí wọ́n kí ní ìníkọ́má kí wọn o bọ́lá wọn bá sì wò ó lè àtàkì kiri yìí máa tí ó fi dòdìdì níwájú ọlọ́run nítorí pé musa kìíní kan pé aláwọ máa sọ ní alùpùpù rẹ pé ẹnna lẹ́dínà àmánú wà áìmìlú sọ́ọ̀lì hàt ìbejì ni wọ́n ní kùránì wọ́n yí yára wọn àwọn tó bá gbọ́dọ̀ wọn bá gbọ́. tó fẹ́ kẹ̀yìn ó dùn bẹ́ẹ̀ bá ti lọ́mọ ẹ padà bímọ náà ni ẹnì fọmọ̀sá yé tó fẹ́ kẹ̀yìn sunwọ̀n tẹ̀dẹ́gbẹ́ rẹ̀ ló bá tún ṣe ẹní pariwo afọ́mọ̀ mi tẹ́lẹ̀ sọ fún pé yóò dúró jèrè rẹ̀ láyé àwọn òbí mi yóò sọ pé ọmọ mi máa lọ ó pàdé àánú ọlọ́run ọlọ́run wọlá kémi òru àbúrú sọmọ ọlọ́mọ rí láyé ṣé gbogbo obìnrin ló lè sọ bẹ́ẹ̀ lẹ́yìn tó já sí pé ìyáálé ti ìyàwó ti da ọ̀pọ̀lọpọ̀ nǹkan ronú ayé yìí ìyáálé ò máa fẹ́ kọjá sí pé ọkọ ọmọ òun ni ó máa dá fún jùlọ ìyàwó ò máa fẹ́ kọjá sí pé òun ni
abenu gongo enu won ni final say wa lodo ko te ba wa won meje je ro pe o ma affect awon mo gogo obinrin to ba tin bi kenu won toro ni oko enu omo re won toro laye ni bi adanwo si ni agbeje olohun ba wa ni bi adanwo laanu olohun ba wa bi mo tin ba yin soro elekerin ni ya mi Todo baba Allah o pe sunna o Allah bi mo tin ba mi isa oro yi I'm the seventh born Todo mommy mi bi mo tin ba yin soro yi 2050 or 6 born Todo baba mi o bi Todo baba gogo lo ni ko e so fun mi ti Ẹ̀rọ̀njẹ́ orí àti ìwá ìyàwó yíwá sí fún yìí yíò ń ṣe dédé obìnrin tó lọ lé bọ̀dá rẹ̀ tí wọ́n ń yanu ìyàwó rẹ̀ tí àdínábì sì kọ́ wa nínú ládàbí tí àdínábì kọ́ wa ní ibi sàṣọ́lá ó ní bẹ́ẹ̀ bá ilé ti tọwọ́ bó oúnjẹ kan ẹ ti wá tẹ̀sítì rẹ̀ ó níyàn ni o iyàn ò tọ́ ni o ṣúgà pọ̀ ni o ìsáyídà kó o farabalẹ̀ pákéèjì ara rẹ̀ kó ara jẹ díẹ̀ bẹ́ẹ̀ kò sọ pé oúnjẹ yìí so delicious kínú rẹ kínú ẹni tó ṣe é bá lè dùn àbí kò sì sọ pé ò jẹ rárá torí pé ànẹ́bí yẹn fẹ́ bá yẹn lójọ ìwọ tó ti wá kọ́ kẹ́tìrín lọ́dọ̀ àfọ́ àwa ẹ̀bùn olúwa alhariri ọmọ ológun ọmọ ológun ẹ̀mọ ológun o ṣe nìyàn kò jáde lásán torókó tó báyé kó jáde pé èèyàn pèpè rẹ̀ ni ma ti fi ṣáájú tí ò sì ní láfọ̀ òsì ní kún kékeré so tó wá lọ sílé bọ̀dá rẹ lóúnjẹ tó ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ wọ́n wá dáná fún ẹ̀ tẹ́ntẹ́ olóko tí wá kọ́ kinní kan lọ́dọ̀ ẹ̀kún olúwa ọmọ ológo ó wá sọ pé bọ̀dá mi báwo ni ṣé bí àwọn ìṣe máa ń ṣe mọ́mọ́ yín fún yín náà rèé ọlọ́run ó mọ̀lẹ́ òtútù ó mọ aláṣọ o ó bá dẹbírú nítorí pé owó kọ́ catherine àfa ẹ̀bùn olúwa ọ̀fọ́ abẹ́ o tọ́lọ́run lọ́ fi pinlẹ̀ o ilẹ̀ lọ́ọ̀hì fásitì wà dá àgẹ̀ yẹrọ o wà máa lè rí ìdúnà women second wà máa yẹn ha ànihò fàlá tàtìhì وما يرضى من صالح فاعملا دع لكل وانس به تسترع وكل هناء وكل حزن ابن تيموثي بيان لك كل عز بقول لا يي اذا لم يوطد او يوقد بعلم بيا باتي في مما ديما لك يوبا من اما كما يشي كودا كوكو سيرتيفيكيت لوري لو ما كفى الا ظل يصير يقبل وقت كله
ala masha ba mo fa le mi gugu amen wa ta le ba amami ayin ton kona ala mo da la ka yin amen ala mo je kai na tun le ma se di bayi lo fa won yan amen ahsin okay ahsin o da ba re ke le ki o la wa ebi pari re ahsini ilal musi itasudi ani ba se buru si e se daada si pada o se de di owe awon agbalagba pe yan ba le ojo si e loku si wa ahsin aya lohun ba da ma ahsana allah ilayka be se ti je gese bayi o tori pe afa wa ti ada ni olohun ba ti won wa ahsin ti won duko se daada kama ahsana allah ilayka olohun ba se daada fun o olohun ba se daada fun o olohun ti se daada fun afa wa alhariri ekunru o omo ologo fun gogo yi nte mi na wa so pelu film ojo oni ni pe eyin na e gbiyanju nte ba mo e se daada sawo eyan akaki awon ti won se daada fun wa ti won ti lo won gbogba ata le darukota awon agbalagba daada lezina amanu wala yalbisu imanahum bi dhulmi Lara wa tuni sheikhuna mis
sekinu ashefu mi sekinu lugu maso lara tuni sefu na lagodi alufa wa yahya murtala lagodi ninu tuni hasani zarugu ninu tuni hasani zarugu ninu tuni sefu na zugululu الشيخ مصطفى بابا زغلول نينو وطني سعيد يريلي أفلامي سعيد يريلي الشيخ ولامي سعيد يريلي بابا بياما بابا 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 Efemishen tuba wu yi baba mi se Adam. Adam na wasima. O tun wa gba be fun baba wa o o entemi. Omo jomo lo galagba. Saidi orile. Ninu wa tun ni Sheikhu na Latifu. Alikabari o baba wa keun. Oluwa jo dakun keun fun wa. ولا مشرك ولا ندا فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الظالمين فانصرنا على القوم الحاسدين فانصرنا على القوم المنافقين فانصرنا على القوم الطاغين وصلى الله على نبينا محمد صلى الله عليه وسلم وعلى اله واصحابه الاخيار وسلم تسليما كثيرا.